papo e vai pra quem é. Vai sair. Thank you.
I'm gonna go
gbogbo aláṣẹjì ni láńdúró lábọ́ọ̀lù àdébàjẹ́ àbíọ́ tí mo fẹ́ ṣe gbogbo wa nípa ẹ̀jọ́ torí ọlọ́run ìwọ́n tó bá jẹ́ pé ọlọ́run ti dá ẹ lóhun tó nígbàgbọ́ náà ọlọ́run ọba pàtẹ́wọ́ pé olúwa ọ̀ṣẹ́ àtẹ́wọ́ ọpẹ́ ẹ̀pá ìwọ́n tó mọ̀ pé ọlọ́run ti gbàdúrà ó kàwọn káwọn ènìyàn nípa nítorí méjì ni tó bá fi lè mú jẹnẹra tó ṣe ní vip ṣọmọ pé jìnnà sí wọn tó bá mú lẹ́yìnà tó ṣe ní vip ṣọmọ pé tó ṣe ní ní ó ti ná mi ìwọ́n. olúwa lóògùn ó gbà ọ́ a ní nàìjíríà lẹ́nìí àwọn onípẹ́kọ̀ máa ń kóbá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òye mídíà máa ń sọ ọmọ àti sọ ẹ̀sà rẹ̀ bí àwọn tí ń wọ ọtẹ́rù báyìí ó lọ ọwọ́ ẹni ì ó ti ṣe ọjà arajì náà omíkọ onítùráyà ni mà níwá ẹ ti o gbọ́ owó tí mi lápò ọgbọ́ túráyà. nígbà tí a fi túráyà mo kí balẹ̀ gbogbogbò kò lége bá mi sọ̀rọ̀ ajọ́ dín ọmọ májẹ̀gọ́dọ̀ mi. báyìí kò rí báyìí o ọ̀gá sí wa
always do she that as our. I don't know about it. Finance now, money, hope of who charge you, give me money. Madala, and maybe two money, I want to know that you are going to see. Somebody go, what you are. Tell me what you are. Nobody, I'm going to go. Nobody, I'm going to go. Everybody goes. I'm going to go. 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 I'm going Nobody on the doctor's girl, I want to go back. How do you like it now? Let's wait. Well, I don't know what I'm saying. But I don't know what I'm saying. I don't know what I'm saying. I'm not going to be able to do that.
attention, on y soit plus fatigué. On y soit plus fatigué. Et puis pas quand même le brûlé. Et puis pas quand même le brûlé. Se la voy a
Papa, Papa, Papa.
Oya, ẹ̀kọ́ bá wọ́n lù fún wa, ẹ̀kọ́ ìlú ọ̀rẹ́.
Oh, yeah, no.
Thank you.
ti ori a de lo apa bo mo je a regret ba lo si pata ajo nja ajo mo le danu mo le file eyan wa da ni ko ni ba je lo lo olohun ibo ni o mi o mama mi ta ju wa a do ni ja ba ta ka mo ni wa ti any time ba na ti ara ti ri a de ju boya baba de je ba ko kupo owo ani kupo ola ani kupo omo waye ala lo bari pa ani kupo o o ma di babe eni oju o gbe ikule o ma ye oju to wu o ki iko bi bale ilabe alibarika o wole le mo ni sisi ba mo mi yan go ni ba je o ba le mo si ni mo we ki aye ati kupo oluwo gogo egba authority gbogbo ifa olúńlá gbogbo pàkúrọ mo kí báàgì aláàjì tẹlẹ gbogbo ìta adigunpọ ni babaláwo tó gbọgbọ afá nínú rẹ. I want to know.
lọ́wọ́. Ilé ti jẹ́ fún ọjọ́ kan, ọmọ mi ni wọ́n. Ènìyàn àṣọ́gun, ọjọ́ àṣọ. Ọmọ òkúrú ìwà ọ̀rọ̀ bá ti rẹ̀ ní àṣọ. Ìfọ́lẹ̀ aṣọ́gun ọ̀rọ̀ bá ti rẹ̀ ní àṣọ. Abíyẹ̀ ní kórè bá ti rẹ̀ ní àṣọ. Ọmọdé sọ̀rọ̀ sí orílẹ̀ òkú, ọmọ ẹlẹ́ ní ẹgbẹ́lẹ́, mẹ́ra padà ní sọ, ìmọ̀ tó rí ìlú ìlú kọ́kọ́. Mẹ́ra padà ní sọ, ìmọ̀ máa tó rí ìlú tó kọ́ lárakára. Owó bàbá fún ìṣọ́lá, àmì lọ́wọ́ lọ́wọ́ ìgbà ìyàwó sókòkò pẹ́lúpẹ́. Bàbá kọ́ni ọmọ ọ̀gbìn àwọn iná. Ẹgbẹ́ máa ní sọ àbí ìyàgò pàpàlà ọmọ wọn nílé ọmọ wọn lè máa ọmọ wọn nígbèrè. Mẹ́lẹ̀ ní ìlà ṣoṣèlú. Mẹ́lẹ̀ ní ìlọ́mọ́. Mẹ́lẹ̀ ní ìlà ṣoṣèlú. Ọmọ ìyáná. Ọmọ ìyá ọkọ. Àsìkò rẹ̀ ló dé o. Lọtí ìgbà ẹ ló ń lò ó. Bẹ́ẹ̀ lọ́pọ̀ fún kó máa ń jẹ́ ẹ̀. Àwọn ọmọ ayá. Ìdí máa mọ òkú bá wọ́n lé. Akíndí kò máa mọ òkú bá wọ́n lé. Gbogbo owó dé, ààrẹ fún làwọn ọmọ sí. Sùúrì, èyí kò jọ orí ìsìnkú àti I'm gonna go get
I'm gonna go to the hospital.
I'm not going to be able to do it.